ẹ̀yin ọmọ Olúmọ, ẹ̀yin ọmọ Olúmọ, ọmọ ẹ̀gbọ́n ẹ̀ ó yàyà, ẹ̀yin ọmọ Olúmọ, ẹ̀yin ọmọ Olúmọ, ẹ̀yin ọmọ Olúmọ, ọmọ ẹ̀gbọ́n ẹ̀ ó yàyà, ọmọ ẹ̀gbọ́n ẹ̀ ó yàyà, ẹ̀yin ọmọ Olúmọ. Fọláṣadé ọmọ Ẹ̀gbá, ọmọ Ẹ̀gbá mọ ní sàbí ni ọmọ gbòǹgbò àkàlà, ọmọ Ẹ̀gbá sẹ́yìn orò kó tó tẹ́tẹ́ kí wọ́n lu ọmọ agúnyẹ́ pupa lábẹ́ pupa. Mo bá lárùn dúró, ọmọ agúnyẹ́ pupa fàlejò pupa, ojú ti yá, ojú tàlejò, ojú tọbẹ̀ nínú àwo. Ẹ̀gbá nìyá ọmọ onígbẹ̀ẹ́dù àlùlà, ní àwọn onígbẹ̀ẹ́dù àlùlù lọ́wọ́lọ́wọ́, ilé ọmọ ajítọwọ́ àlejò bọnu. Ọmọ ọlọ́rọ̀ ọmọ àlùkù gbọ́ Ẹ̀gbá, ọmọ Ẹ̀gbá jáde ògùn lọ. Ẹ mọ̀ pé kékeré ọlọ́rọ̀ àpè fún àgbàlagbà ọ̀rọ̀ àgbà àràbà. Fọláṣadé ilé ọmọ sẹ́ẹ̀tì mú mi kíkan. Àáké máa jọ́ nìyí, dọ́gbẹ̀rú ọmọjọgbẹ́ ẹ̀kọ́ torí ẹrú ní sinmi ẹ̀kọ́ lè sinmi yan. Ọmọ Lísà bí ọmọ gbòǹgbò àkàlà. Ọba márùn-ún níjẹ lóde Ẹ̀gbá alágẹ̀tì gbogbo wọn dádé olúbàrà ọba ní òsílẹ̀ ọba ní àkùrẹ́ ọba ní olóòwò òdúró ọba ní alágẹ̀ Ẹ̀gbá ọba ní sẹ́nulé àwọn yẹyẹ rẹ̀. Ó dalẹ̀ kí ni mo gúnyẹ́ lẹ́gbẹ́ mọ́rọ̀ kàkọ́ mi níjà fún àlùkù lẹ́yìn. Fọláṣadé orí bàbá tẹ̀yìn tí kò wò ó jẹ. Ó dalẹ̀ kejì tí mo gúnyẹ́ lẹ́gbẹ́ tí mọ́rọ̀ kàkọ́ mi níjà fún àlùkù. Kàkà kí èèyàn fọ̀rọ̀ wọn mi pẹlẹbẹ kílẹ̀ gbélé mi lọ́wọ́. Ó tún wá dalẹ̀ kẹta. Oníkẹ́ ìfẹ́kùnkẹ́ àfọ̀rọ̀ wọn nílé alákejì mi. Ẹni lọ́rẹ̀ èékúnyán lẹ́gbẹ́ kí lọ́rẹ̀ èrò kàkọ́ mi níjọ. Ìgbà tí mo kúnyán òun lẹ́gbẹ́ tán tí mo rò kàkọ́ mi níjọ tán. Pẹlẹbẹ kílẹ̀ tún gbélé mi lọ́wọ́. Ẹ pẹ́ sẹ́mi ò mọ̀ pé wọ́n mú lọ́rọ̀ ó pínkú kẹ́ o. Fọláṣadé ayé Babátúndé. Ẹ pẹ́ sẹ́mi ò mọ̀ pé nàmúnàmú lọ́rọ̀ ó pọ̀ àná nílé alákẹ́jọ bí ọmọ sẹ́ẹ̀rẹ́ tí mú mi, ọmọ sẹ́ẹ̀rẹ́ tí mú mi kíkan. Ọmọ Lísà bí ọmọ òsílẹ̀kùn palẹ̀ èkúndé. Ọmọ Olúgbọ́jọ bí ọmọ orò lọ́tà. Ìwọ ò mọ̀ pé orúlà á ṣèkà lulẹ̀ àwọn yẹyẹ rẹ̀. Èèyàn tó bá ṣèkà lọ́sàn-án lé alákẹ́jọ bí ó lè fara rẹ̀ lọ. Ilé ọmọ rẹ̀ omi ò pagi, ọmọ rẹ̀ tẹ̀mí ò gbọ̀pẹ́. Ọmọ rẹ̀ ti pẹ́ pàgídá ni wọ́n kọ́ jẹ́ àwọn yẹyẹ rẹ̀ tó bí ọlọ́mọ. Ọmọ Lísà bí ọmọ sẹ́ẹ̀rẹ́ tí mú mi kíkan. Fọláṣadé máa gbé Ẹ̀gbá ké. Ibẹ̀ lọ́làjú ti ṣẹ̀ wá. Ẹ̀gbá ké. Ibẹ̀ lọ́làjú ti ṣẹ̀ wá. Ọmọ Ẹ̀gbá ló lólúmọ. Fọláṣadé o, onílọ́jọ́ bí rẹ̀. Gbogbo lẹ́yìn la máa dé la máa yà lọ́kọ̀ káyà bàbá Àtúndé. Ayaba sọ Babátúndé bàbá sí Dáfídì. Fọláṣadé ní àwọn wádìílé àwọn ọkọ rẹ̀, àwọn lọ́mọ sẹ́yìn orò nílé ẹlẹ́bẹ̀dì. Ọmọ sẹ́yìn orò ọmọ ẹgbẹ́dì mọ́kàn. Ọmọ bíi tí ojú ti fi ní ti jẹnu lọ. Ìsẹ́yìn bẹ̀rẹ̀ kí o tó wọ̀, bó o bá bẹ̀rẹ̀ kí o tó wọ̀ bí o bá sako. Mo fẹ́ bẹ́ẹ̀ di ọ̀hún nulẹ̀ àwọn bàbá tó bí wọn lọ́mọ.